yan mi òró fọ́ mi ó bá roka o bí ogun yan mi òró fọ́ mi ó bá roka o bí o bá ṣe bẹ́ẹ̀ lẹ́rùn sínú kùlà o ọlọ́run rẹ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ ló bá bèrè o. ajígbọ́nàkú wọn abọ́láfẹ́ yẹ oko à ń tètè wọn bọ̀wọ̀ fún rẹ̀ labalábá wọn júbà ẹyẹ oko àgbẹ̀júbà ku ẹ̀kọ́ àgbẹ̀ tí ò bá júbà ku ẹ̀kọ́ ọkọ aṣá lójúgun. ẹlẹgbẹ́ ẹja lọ ẹja ilé bàbá ọlọ́jọ́ bí ẹja ilé bàbá mi ẹnìkan re. òní gan ni bàbá wa Prince Síkírù Adénúgà ń sọjọ́ mi. ìrìn àjò àádọ́ta ọdún kì í ṣe kèrè mi àwa abayín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. lọ́lá Olódùmarè ẹ̀ wá ní kẹ́dúkú. ó kú ọdún SK olówó orí Fúnkẹ́ Adénúgà. ilé olórí láàfin ọmọbìnrin tó rẹwà tí ò ní ráìfà. ó kú ọdún owó bàbá Adédìméjì bọ̀bọ̀. bàbá Adédọjà máma. bàbá Adétóhùn Àkìmà. lọ́lá Ọlọ́run ọdún ayọ̀ ló máa ṣe. ṣèbí àbúrò rẹ̀ ọ̀wọ́n. ìyẹn Fatai Kazeem tí gbogbo ènìyàn ń pè lólú ọmọ. aláṣẹ àtolùdarí Casfat Auto Property. ṣèbó ló pè mí bòńkẹ́lẹ́ ọlọ́mọ aláṣẹ wá bá ń kẹ́ni mi. wá bá mi kẹ̀gbọ́n mi ọ̀wọ́n. afúnimásìrègùn onísùúrù ẹni rí ẹni ọláyẹ lọ́jọ́ gbogbo. ó kú ọdún balógun tọ́balàṣẹ Prestige ọkùnrin àtobìnrin tìlú àgọ́ òwòye kingdom. ọmọ ẹgbẹ́ tọ́balàṣẹ akílẹ̀ ìlú Ìjẹ̀bú. fún gbogbo àwọn tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ lókè òkun home and abroad. the adviser ìyẹn olùdámọ̀ràn ọkùnrin fún ẹgbẹ́ ọbáyọrí ọkùnrin àtobìnrin. ìbẹ nílùú àgọ́ òwòye. àwa kí wọn ní Maryland lamẹ́ríkà pátápátá. ó ti sọdún èyí lọ́lá Ọlọ́run ò ní fèyí ṣàṣemọ́. tó bá dá Amẹ́ríkà bá mi kí ẹ̀gbọ́n rẹ òun ọ̀gá rẹ. ìyẹn ọmọọba Mufutau Adékọ̀yà. aláṣẹ àtolùdarí Standard Integrated Support tó ń bẹ ní Baltimore ní Maryland lamẹ́ríkà. àṣeyí sàmọ́dún Síkírù Adénúgà. ẹ̀mbẹ́yìn tún ní aláṣẹ àtolùdarí Wozam Arena tó ń bẹ lágọ̀ọ́ òwòye níjẹ̀bú. lọ́lá Ọlọ́run ẹ ti sọdún èyí kẹ́ẹ̀ṣe tẹ̀mí ìtayà tọmọ ni. Fatai Kazeem ìyẹn olú ọmọ wa ní kí n kí ẹ ó ní kí n kí ẹ kí ẹ délédélé. ẹyà járe lé bàbá rẹ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ àgọ́ òwòye òjìnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. ó kú ọdún ọmọ Ìjẹ̀bú alárẹ̀wẹ̀ só. ẹ kú ọdún ọmọ àgọ́ òwòye ọmọ gẹ̀ọ́sùlé. ó kú ọdún ọmọ àbá òwòye tó lẹ́sẹ̀ tẹrú tọmọ ló ń fapá kún wọn. ó kú ọdún ọmọ Ìgẹ̀ ọmọ Ìbìpẹ́. ó kú ọdún ọmọ Ẹkùn Èrìbà. ó kú ọdún ọmọ Agẹṣin lọ́sàn-án ọmọ Agẹṣin èèyàn lóru. ọmọ lọ́wọ́ rí àtàkì. ó kú ọdún ọmọ oníṣu méje gbèje. ilé ọmọ ìyá Ajítafà. lọ́lá Olúwa kó gbogbo tọ́ bó ti wá wù kó pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ò ní mọ sàré ọmọ. ó sì ní fìṣẹ́ lògbà. ẹbẹ́yìn lọmọ ìrọ̀ tí kì í yọni lójò bí kì í ṣẹ̀rùn. ẹbẹ́yìn lọmọ olówó onú àjà tí wọ́n rí ẹni náà. ìyá ọmọ iṣu wà kò sọ́bẹ̀ ọbẹ̀ tí mẹ́lẹ̀ yóò lè bẹ́sẹ̀ abá tóbi yín lọ́mọ. ẹbẹ́yìn lọmọ gbàǹgbàdínà àbà. ẹ kú ọdún ará àsámùrù. ẹjẹ́ àròjọ́ olórin káyọ̀ gbọ̀n mọ̀ wọ́n ro ti kàyàn láìda. bàbá kíkí o kú ọdún ẹ láyé lọ́jọ́ gbogbo. èèyàn tó bá súnmọ́ Prince Síkírù Adénúgà yóò mọ̀ pé àtà ni mò ń wí. o kú ọdún abánimúlẹ̀ mọ́ dání egun sóso ti parí kí a ká ọmọ bí wọ́n gbé ń dáná ẹnu. bàbá Adédọjà síbi jẹ́jẹ́ nìwọ́ rárìn tegun lọ tá ń sáré. ìwọ mọ̀ bí abẹ níbẹ̀ sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wọn sì má bẹ̀ nù. lọ́lá Ọlọ́run kó kéré oko bọ̀ wálé. àlọ́ o kú ọdún ọmọ alágẹmọ mẹ́rìnlélógún ọmọ òṣòro ságẹmọ. o kú ọdún ọba lówó joyè méjì bọ̀. àbáyín ló retí ìkẹta. ó kú ọdún ọmọ òsì lóye joyè. ọmọ òjoyè kóyè ó wu ní jẹ. àbáyín ló jẹ gbogbo òjè tán. ó tòsí ló jẹ gbèsè lẹ̀. Prince Síkírù ṣe bẹ́yìn lọ máa daṣọ wọlé bí òyìnbó. lọ́lá Olódùmarè ò wá ní kẹ́jú kú. lọ́lá Olúwa kó o gbọ́mọ owó tí igbó lé arọ́. ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí yín ní rere lọ́lá Ọlọ́run. Prince Síkírù Adénúgà tó wá ń gbóhùn mi. ṣèbí àbúrò rẹ̀ ọ̀wọ́n. ìyẹn Fatai Kazeem tó gbogbo èèyàn ń pè lólú ọmọ. àwọn gan ni wọ́n ní kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ayé bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.